ọlọ́jọ́ ìbí okú ọdún o okú ọdún o okú ọdún o okú ọdún o. àpátádé àpátádé àpátápàrà ibùdé ojúre lónìí mo rìn kore gbogbo lórí ire pàdé níléèrè Ògbómọ̀ṣọ́ ni mo lọ tí mo ṣe kò kẹ́ Ọládìméjì olúwa ṣèyí kémọ́ onínúure oníwàrí ọkùnrin jẹ́jẹ́ ènìyàn jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe kì í fẹ́ nìkẹjà kì í pariwo òní lọ́jọ́ bí olúwa ṣèyí Ọládìméjì ọlá tí ń lọ bíi mẹ́rin lọ́dọ̀ ọwọ́ nìkan bàbá Ọlámídé bàbá Ọlámí pọ̀ sí bàbá Ọlámí jù wọ́n lọ àfijù kápẹ́ńtà tí mo mọ̀ tó ní láárí àwọn àmì ẹ̀kú ọ́fíìsà ọba ni wọ́n jẹ́ láàrin àwọn àgbẹ̀ àròkò pọ́nídé tí bẹ́lẹ̀ yóò ọmọ ògbómọdún fún ọmọ òdòṣèkì olówó orí Ọpẹ́yẹmí o Ọpẹ́yẹmí ojú olúwa ń wò ọkọ̀ ojú olúwa ń wò olólùfẹ́ rẹ̀ aya rẹ̀ ló rán mi wá tó ní kí n wá máa dá kékeré ojú olúwa Ògbómọ̀ṣọ́ ni yọ́ torí Ògbómọ̀ṣọ́ nìran bàbá rẹ̀ tá a bá wá kì í títí àwa kì í lọ lé tápà lálébú ọ̀yà ọmọ òrò rẹ̀ ọmọ Olúbísí ẹ̀ṣọ́ mi yẹ tápà ọmọ afọ àmùsùnù máa tọ́ nínú ẹnu mi ẹ̀gbọ́n àná mi ọmọ oyè ọkà ọmọ olúro rẹ ọmọ onígunnu olúwa ṣèyí ọmọ afàárọ̀ dáná kúlíkúlí bísí lólú ọmọ ẹranko àgán àánú mi ńlẹ́ o ọmọ oyè ọkà ẹ̀gbọ́n àná mi ìyẹn òbọ̀kà rẹ̀ ìyẹn àbára funfun ọkà àbára pàìpàì ọmọ ẹni kú sílé ọlọ́wà òdùdó yẹn dandan kó ṣe rí jẹ eré òsì gbọ́dọ̀ jẹ́ra àná mi ará àgbà yìí ará àdé òkun bísú lólú ará Sóńdé nílé bàbá tó bí yín lọ́mọ Sóńdé nílé gbànú mi ọmọ oyè ọkà ìgbà tí mo gbọ́ pé lè tápà jóná mo sáré mo fẹ́ fẹnu sọjí mo fẹ́ bódò ọ̀yà lọ nítorí asọkọ́ o nítorí ẹ̀wùkọ́ nítorí ìsásùn ẹja ni òkú tápà wọn máa sọ̀rọ̀ ó sí lálẹ́ bọ́ ọ̀yà àwọn ẹbẹ̀ wọn máa sọ̀rọ̀ ó gbà bí tápà bá kú wọ́n ní kọ́ lọ́wọ́ òwúgbò òwú wá Olúbísí kí wọ́n wá fara òyì òtútù òwú dọ̀pọ̀ afárá òyì dọ̀wọ́ gbogbogbò tá a bá wá lótùtù òwú tá a ráfárá òyì ó wá kẹni tí ó bá wọn gbẹ́lẹ̀ lókìdó ká tó sí tápà lálẹ́ bọ́ ọ̀yà ó tún kẹni tí ó bá wọn dépò odò fọ́jọ́ méje àlòdè ọwọ́ kan ṣoṣo làáfi ti ọmọ ọba títí kọjá lórí omi olúwa ṣèyí ó sọdún èyí wàá ṣèmí sí lọ́lá olúwa ọba lágbára lọ́wọ́ bàbá òkè Ọládìméjì ọlá rẹ ò ní tán ọlá rẹ ò ní pẹ̀lú ọlá rẹ wájú ló máa jẹ́ lágbára lọ́wọ́ Olódùmarè ọba ojú olúwo olólùfẹ́ rẹ aya rẹ ní máa kí ọ dáadáa ó sọ wípé ọkọ mi bó ti sọdún èyí wàá ṣèmí sí nínú owó wàá ṣèmí sí nínú ọlá wàá ṣèmí sí nínú ọrọ̀ wàá ṣèmí sí nínú ọlá rẹ pẹ́tẹ́tẹ́ ọlọ́jọ́ olúwa ti pẹ́tẹ́ mi rẹ̀ fẹ́ òní kọjú kú òní kọjọ́ ọlọ́jọ́ lọ òní ríkú ọmọ òní ríkú àyà ìwọ fún alára rẹ kan òní fẹ́ ìsàn lùgbà happy birthday to you sir and we all wish you long life and prosperity nọ́mbà béèrè wípé ta ló ń kọ́ ní ìwé fún ọlọ́jọ́ ìbí ẹ sọ fún wọn wípé àpáta ewì ni tó bá wá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n ó pè mí sórí nọ́mbà sáìdì dọ̀dọ̀ tèmi àpáta mo gbéra pa ó dìbí tá a forí ìlú sọlẹ̀ sí ibi ojúmọ́ ti pọ́n dé gbogbo ilẹ̀ kílẹ̀. ọlọ́jọ́ ìbí okú ọdún o okú ọdún o.